kàngó agogo ayọ̀ Adétúnjí lílò àòdì ò aláyé ire. Ọmọ ẹgbẹ́ kàngó kàngó agogo ayọ̀ Adétúnjí lílò àòdì ò aláyé ire. Prince Adétúnjí Adéyẹmọ ìjọ òbí rẹ̀ lòdì jẹ́ ẹ̀kan adéjọ́ òbí. Àtẹ̀pẹ́ lọ́sẹ̀ ìtẹ̀nà ìlọ àtẹlẹ̀ ẹ̀pẹ́ nínú ìlera pípé. Wẹ́ àbáláyé mọ́ tí ayé tí yẹ ọ̀kan àbàjẹ́ fún ọ. Ìdí. Ọmọ ẹgbẹ́ kàngó kàngó agogo ayọ̀ Adétúnjí lílò àòdì ò aláyé ire. Ẹ àbọ̀sọ̀dùn lọ́rẹ́. Ẹ àbọ̀sọ̀dùn lọ́rẹ́ ẹ̀bùn iye kí Jésù fún ọ. Ẹ àbọ̀sọ̀dùn lọ́rẹ́. Àlàáfíà rẹ̀ á dẹ̀ pọ̀ sí i. Ẹ àbọ̀sọ̀dùn lọ́rẹ́. Ìrè lọ bíjọ ayé rẹ̀ yíyarí. Ẹ àbọ̀sọ̀dùn lọ́rẹ́. Wẹ́kàn arógun ìrajà rẹ̀. Ẹ àbọ̀sọ̀dùn lọ́rẹ́. Ẹ̀bùn iye kan lọ́rùn fún ọ. Ẹ àbọ̀sọ̀dùn lọ́rẹ́. Olísàmù ṣúgà mọ́ pé àfọlọ́run ò torí ṣó ṣeun. Ìhà àánú rẹ̀ yóò dúró títí láé. Ọdẹ tẹ̀sán síwájú o. Ibi kò ṣe pé Olúwa bá kọ́ ilé o, ìrákẹ̀ ikọ̀ yìí ṣe ṣá. Ìlàrí yìí ṣe kọ́ Ọlọ́run pa wùlú mọ́. Ìṣe lolùṣọ́kàn dárun ìmọ́jú o. Engineer Prince Victor Adétúnjí Adéyẹmọ. Ọmọ ọba àtàwùjọ kọ́ ọba sí gbàgede. Torí wọlé lẹ́yà òní. Òní ìjọ kẹrin oṣù kejìlá ọdún 2024. Ìlépa àádọ́rin ọdún kéré kò ó délé ayé o. Ọ̀pọ̀ òjò létí rọ̀ kálẹ̀ ti búbú. Kàbíwẹ̀ ẹ̀kan mọ́ o. Wọ́n ogun lọ́gọ̀ òjì létí jàkọ̀ lọ́rùn ọba kan jẹ́ dominú àgbọ̀n rẹ̀ dùn ọpẹ́ léyẹ lọ́rùn ọba. Kọ́ọ̀tì ìṣọ̀pẹ́lì tòdì o ọmọ ọba. Ẹ̀rùn ọpẹ́ rẹ̀ mẹ́ẹ̀ kan lẹ́jọ́ ayé rẹ̀ kété. Bíbí kan ṣàgédé àbẹ̀ òkú gbé tí a sí ni. Ọyà rẹ̀ Ẹ̀sà Olúwakẹ́mi. Ìyàn ọmọ rẹ̀ ìhàn ìdí Olúwa kan lọ́rùn ọba búkò Ọláyélúbẹ̀. Olúwaṣayọ̀ Adéjùwọ̀n Olúwa tìbí lẹ́yìn àti bọ́dí Olúwa. Àti ìyàn ọmọ ọmọ rẹ̀ Adéfìsáyọ̀ àtìfẹ́ Olúwa Adéwọlé. Ìyàn ní kẹ́sìmì kan kíbi yá akábà olóríire. Ẹ̀gíbi yá àkọ́kọ́ ààyè o. Ọyà rẹ̀ ìwọ̀sùnwọ̀n ìwọ̀sì ìrètí. Ìṣe lọ ìṣòkẹ́ṣòkẹ́ ń lulẹ̀. Kọ́dẹ̀ ìtọ́jú ọmọ àìwọ̀ dára ṣébí wọ̀dẹ̀ dára sára o. Àìkò tí í ṣe fọ́lúlé lóde ṣe ìkà lẹ́jọ́. Ayé ti yẹ ọ́ ẹ̀kan àbàjẹ́ fún ọ. Elétòbọ̀ dára yíyọ sí fún ọ ọmọọba. Iyọ̀ kì mọ́ fẹ́ tẹ̀kọ̀ létí òkè mi yára lẹ́yìn bàbá rẹ̀. Ọmọọba gbogbo owó lẹ̀ fórí adé o. Omuo-Ekiti náà bí ọbí bàbá rẹ̀ ò dá àjọ yádélé. Ọmọọba Adétúnjí Adéyẹmọ. Mo ṣe sáàkì fórí adé o. Ọmọ wa ọmọ ẹkùn láòfin. Àdìwà ìlọ́kà o. Ọmọ àgbógbómọ̀jà ọ̀pọ̀ mọ́ ní burúkú lórí. Ọ̀dúndún àti òdédé ẹ̀rọ o. Ọmọ olúṣù àrógùn robẹ́. Ọmọ olóbì yìí sì rírì gbódì. Ọmọ olóbì kọ́ṣẹ́ nínú ọdínkọ̀ ọ̀sẹ̀rù ọ̀yámọ́dí. Ẹ̀fọn yìí ṣojú ríro kọ́ ò èṣì dálẹ̀ ibi tí ní lògbò. Ọmọ amúgbáyé o. Ọmọ amúgbáyé ó yọ ọmọ. Ọmọ ẹlẹ́yẹ mẹ́ta òrókà ṣàkàṣà o. Ọkàn náà ọkàn oríru. Ọkàn gbogbo ọ̀ṣùpá àtàní àyàyà o. Ọmọ ológun ò kéréje kéréje. Bí kò gbé tí a sì mi òwúrẹ. Ọmọ aláìdé àjígbá. Engineer Prince Victor Adétúnjí Adéyẹmọ ilé bàbá rẹ̀ ní bọ́sì ìyá mẹ́.
ṣọ́ọ̀ṣì o. ọmọ káṣọ sọ́run mi gbàgbọ́ rẹ ni. ọmọ ilé bàtàkì ìró kálọ kábọ̀ lùgbìn mọ́rùn sí òwúrọ̀. ọmọ ilé bàtàkì ìró kálọ kábọ̀ lùgbìn mọ́rùn sí ọlẹ́ gbàgbọ́. ọmọ òdúlé kékeré kan ìpè ìdúlé òwòṣọ ní ṣọ́ọ̀ṣì o. ọmọ àpapọ̀ ṣọ̀ṣẹ̀ ọmúmàlú ṣọdún ìgbàgbọ́. ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ mẹ́jọ. ọmọ abí ìkórè ìdíṣu ọbùtù. wọ́n ti ṣọdún èyí òye lọ́dẹ̀ aṣọ pọ̀lọpọ̀ nínú ìlera pípé. ẹ̀mí rẹ̀ kọ ṣàádọ́rin ọdún. ìlàṣọgọ́ ọ̀fà ọdún nínú àlàáfíà ọ̀ra. ọ̀yà rẹ̀ Esther Olúwakẹ́mi. ìhùkọ̀ bí ṣìbálẹ̀ òlé òye ọlọ́run ọba kan ajẹ́bọ́sọ̀nù lọ́ọ̀rẹ́. ìhùrẹ̀kẹ̀tẹ̀ kò ti rí. èbèsùn ká gbọ́nù òjàre. ìyá ọmọ rẹ̀ Olúwaṣayọ̀ Adéjùwọ̀n Olúwatìmílẹ́yìn àti bọ́dé olúwa. àyà bá rere àbá yíyẹ o. àyà bí gígùn ló amúlòlé ayé. àìwé kan abọ́ ọ̀dọ́jà yìí wẹ́rẹ́wẹ́rẹ́ lórúkọ Jésù ọba. ìyá ọmọ rẹ̀ Adéfisáyọ̀ àti fẹ́ olúwa Adéwọlé.